ewadada sanwenya minhumul jiran amata ajongbe ajongba dubu ajongbelu isejo pawapo abi ka wadada sirawa bolohun atanabi ti winu sallallahu alayhi wa sallam ono jo je pe no hadithi annabwa muhammad sallallahu alayhi wa sallam annabi ni laysa bil mu'min alladhi yashba'u wa jaruhu ja'i annabi la ni nayi se mu'mini gidio oni ta lo nto won wa annabi sallallahu alayhi wa sallam annabi la ni oyo teni je mbele gbere lo sun lebi alladhi yashba'u wa jaruhu ja'i eni oyo won ata won ma tie o si mo pa won tin bele gbe ohun nile kini nile keji ladugo ne malebi ninu lu awon te bi npa tun won lo fe bi sun be anabi ne mu me ni ododo ise be o e da ko ja mura se le ina bolon ba ti gbo laye ma ma je o je pe won nikan atawon ma re atawon malebi ti enikan le ma yo e ma ran ji awon te bi npa o ko si nti wo se tolorun fi se wo be awon na daran won ose lohun eyan to si opo je eni ti olohun binu si eni olohun si ni owo wa lowo re o tun ma po lohun ni fe re o isi owo nka luku ni o gbe ka bi o ba to si njo gbe ndi alkiyama ameja mo pe ninu nta gbodo nini wa daada ta nabi kilo fun wa nu hadithi yi ohun ni pe gbogbo nta ba ni karan ti eni ti o ni olohun ba si se lona to da ti o ni wala nbẹnu alqur'an alkarim ọlọrun o po nje ti wo fe je ni o gbe fala dugbo re yasalunaka madha yunfikun kul alaf oluwa ni wa nabi won wa bere pe eni a ma nawo eni a ma nawo kini kana kul alaf eyi to ba seku ni opolopo ni nkan seku loni koda n baje mali elomi oran ti pe bi n pa won aladugbo re anabi le se mumini ododo ẹdàkùn bíbí bàbá wa lè bí ń pa àwọn èèyàn láyé tá a wà yìí ebi oúnjẹ nìkan kí ń pa àwọn èèyàn o gbogbo ẹni ọ jẹun tí ebi ń pa àwọn tí ń bẹ lẹgbẹẹ rẹ bẹẹ ni àmọ àwọn ebi mi ń bẹ náà tí wọn yóò tẹbi ń pa àwọn míì rántí wọn gbogbo ẹni tí àwọn ọmọ tiẹ ń jí làárọ tí wọn wẹ wọn wọṣọ mọtò ọwà gbé wọn wọn lọ léèwé o sì rà àwọn kan lẹgbẹẹ rẹ táwọn ọmọ tí wọn ń dàgbà tí wọn lẹkọọ anábì lè ṣe mọmì ní òdodo kèsè bí ebi oúnjẹ nìkan kí pààyàn ebi àìmọkan ojú ebi oúnjẹ lọ ebi àárẹ̀ ní ń pẹlú míì ẹdákan ẹja mọ̀ pé gbogbo ń táwa bá ní tá a bá yóò tọ́ sẹ́kù a gbọ́dọ̀ náwó rẹ̀ sáwọn tí ń bẹ́ ń tòsí wa o kọ́dà àwọn tó bá jìnà náà ọ̀pọ̀lọpọ̀ tí a fọwọ́ ara wa fà ní nàìjíríà yìí lónìí ara ìlú hadith annabwa muhammad sallallahu alayhi wa sallam yìí bẹ́ẹ̀ bá ń gbọ́ boko haram tẹ ń gbọ́ bandits tẹ ń gbọ́ kidnappers ẹ wádìí ẹ̀ dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí àwa kan ń wo pé ńgbà táwọn ọmọ ti wá ti lẹ́kọ̀ọ́ ńgbà táwọn ọmọ wa ti jẹun àwọn òbí wọn náà lọ wá bí wọn ó ti ṣe àwọn ni wọn di ọ̀ràn mọ́ wa lọ́wọ́ ńlu yìí bọ́bá ipa ti gbọ́ ta nẹ́bi wí ni kò bá rọrùn fún gbogbo wa ẹnìkan ò sì pé ntọ́ na fáwọn ọmọ tí ẹni ò mú wa kó lè láàfù ẹ̀yin tó sẹ́kù lọ́lọ́run bá wí ọsẹkù lọdọ ẹlòmíì débi pé kọdà bí ọba gbé ọgọrùn ọdún láyé kò lè náwó níta kọdà ẹlòmíì tọjú owó débi bọba ṣe pé èèyàn ó gbé ẹgbẹrún ọdún láyé ọfẹ lè má nà tán kí lọ fẹ fi ṣe laysa bil mu'min alladhi yashba'u wa jaruhu ja'i ẹdákun ẹja fi sáàrin yìí ní gbogbo nàìjíríà tìlú mi àpadà sí àbọ tí à ń ṣe yìí gbogbo wa náà là ń fara kin o lánàá lánàá yìí ẹnìkan ń sọ ìṣẹ̀lẹ̀ kan fún mi tó ń fojú rẹ̀ rí báyìí nílùú kan ilẹ̀ haúsá nínú àwọn ibi tẹ́ ẹ ti ń gbọ́ pé wọ́n ń gbéyàn wọ́n ń jíyàn àwọn àwọn onígbéyàn àwọn ọmọ kéékèèké ni sòsáìtì lọ́ra wọn láre àwọn náà wá rédí àti gbẹ̀sán lára gbogbo sòsáìtì àtẹni ọ̀sẹ̀ wọn àtẹni tí ọ̀sẹ̀ àlùfáà yìí lòun lọ ìlú yìí lọ́jọ́ kan ìfẹ́ dákọ̀ stéètì náà on official assignment ọwọ́ jẹnu àwẹ̀ àwọn wa ẹnìkan fẹ́ host àwọn ní sáàrì ó nídìí káwọn jáde ní òru òjìnà náà táwọn kan rìn àwọn wa rìn lọ ń wá débì kan wọ́n ní ilé kéwu níbí yìí o ilé kéwu yìí wá ní bíi veranda ńta bóun veranda alẹ́ ọmọ bóun lé àfáà náà mọ́ ó ní wàláhì lànàfíìmù àwọn ọmọ tóun kanjọ́ òun tí wọ́n wà ń bẹ́ẹ̀ lóru wọn lé ní 400
oni nto wa jọun loju ni pe nibi ti ibe fun de awon mo ni eni o sun lori oro nbe ti o ti e ri bi ti o fi ihale benle yo sun ibe le lo mi si ti fe o fe ohun atawon mo re fe le to bed merin po pe ka won ma yi me example kanu gbogbo ru awon mo yi awon la won na pada wa jagbon pe se ba won lo ku ngba ba gbe kan nu won ta ni won lo mu millions wa e ta wa no ri lo laye wa no lo eni kon gbe nti won se da ama society na lebi awujo wa lebi pelu pa gbon ta nabu muhammad sallallahu alaihi wasallam ate bi onje ate bi ima ate bi eko gbogbo nti wo ba ne to seku anabu muhammad sallallahu alaihi wasallam le se mu'mini gidi بنيت بي ربان قالك بيرتو ياسيو اللهم انصر من نصر الاسلام والمسلمين واخذل الاسلام واخذل من واخذل الله من خذل الاسلام والمسلمين اللهم انصر اخواننا المضطهدين في كل مكان اللهم انصرهم على اعدائك اعداء الدين اللهم اشف مرضانا ومرضى المسلمين واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانيه ولنبيك بالرسالة وماتوا على ذلك اللهم انصر الدعاة إلى كتابك وسنة نبيك صلى الله عليه وسلم في كل مكان اللهم انصرهم على أعدائهم إنك على نصرهم لقدير وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين